fún orílẹ̀-èdè wa Odùduwà ọmọ aládé ọmọ Yorùbá. Mo kí yín wípé àkóbójú ọjọ́ ṣe rí. Mo wá kí àwọn ẹlẹgbẹ́ mi náà tí gbogbo wa tí a jọ ń ṣiṣẹ́ takuntakun lórí ìrìn àjò báwo ni ìran wa tó wà ń sìn àti tó tún bọ̀ bá ṣe máa bọ́ lóko ẹrú. Mo bẹ̀rẹ̀ láti orí bàbá wa Mr. Fatai Ogunribido wípé ẹ kú kalẹ̀, ẹ kú ìfi ọmọ ènìyàn ṣe, ẹ kú gbogbo ìgbà. Mo kí brọ́dà mi brọ́dà Olúṣọlá, bẹ́ẹ̀ náà ni mo kí Mass B, mo kí dàrẹ́kítọ̀ wa tó ń jẹ́ ẹnjíníà fún wa, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo kí brọ́dà mi Ima láti Spain, bẹ́ẹ̀ náà ni mo fi kíkí mi ránṣẹ́ sí Ajé Apinara tán bá ọ̀tẹ̀ tí wọlé. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa jagunjagun, ìkan lára nínú àwọn olórí wa ní Yorùbá World Media. Bẹ́ẹ̀ náà ni mo kí ìkan lára wa, ẹ má bínú gbogbo ilé, àwọn ẹnjíníà ló ń ta sí mi níbí báyìí. Mo kí ẹnjíníà Yágbóyájù ọkùnrin ogun, èèyàn kan tó dàbí 1 million, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣé mo ti kì í délé báyìí? Ẹ ṣé gan ni. Bàbá àròpọ̀re ni mò ń kí pé wọ́n jẹ́ kan ní lára àwọn olórí wa nínú World Media, ká dẹ̀ máa ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ náà ni mo kí àrólé bàbá 1010 Olú Mike Ọbalọ́lá JP. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo wa ò wípé a kú bójú ọjọ́ ṣe rí. A dẹ̀ kú gbogbo bó ṣe ń lọ nílẹ̀ wa nílẹ̀ Yorùbá. Mo fẹ́ kí àlejò wa ní mi ò fẹ́ dà papọ̀ so that màá lè mú gaps bẹ́ẹ̀. Tí bá kí àlejò wa, tí bá ti kí wọn mo mọ̀ ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ owó, ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ pound sterling, ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ dọ́là wà lẹ́bẹ̀ẹ́, ó wà lábẹ́ owó tiwa ni. Tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ pound sterling, owó tó tóbi dáadáa. Àwọn ni a gbé wá ní alẹ́ yìí. Àwọn tó jẹ́ pé Yorùbá tiwọn gẹ́gẹ́ bí tèmi náà ṣe rí, òun ni Yorùbá wọn ṣe rí. Àwa tá gbọ́ Yorùbá dáadáa, tá lè fi Yorùbá pòwe, tá lè fi ṣe agarígí lógo réńgé, ṣàmù àwa ìjìnlẹ̀ Yorùbá wa lélẹ̀, àwa làwà ń bí, àwa làwà wà lójú ọpọ́n lálẹ́ yìí. Ẹ bá wa fi ẹ̀yìn tì, kẹ bá wa ṣe kẹ bá wa ṣe tíì, kẹ bá wa gbé síwájú, cup of tea ni mo fẹ́ sọ. Ẹ bá wa ṣe tíì, kẹ bá wa gbé síwájú. Àdúrà wa gba ojú òní tiwa. Mo kí Sister Bukky, one and only Sister Bukky ní gbogbo àgbáyé, gbogbo wa pátápátá la mọ̀ sister. A bá ti ní Sister Bukky, tẹ bá ti ń gbọ́rọ̀ wọn lọ ń sìn, ẹ máa mọ̀ wípé ẹyẹ méjì ò kí ń jàṣà. The only one be Sister Bukky, tájọ wà nínú ìjàngbara yìí tí Ọlọ́run ò dẹ̀ ní dójú àdúrà tiwa, wàhálà wa ò ní já sásán. Àwọn ni wọ́n darapọ̀ mọ́ wa lórí ètò lọ́jọ́ títí òní, àti gbogbo àwọn ẹlẹgbẹ́ mi náà. Bàbá gbẹ̀dú wàká, mo gbàgbé mi ò kí wọ́n máa jẹ fine. Wọ́n máa fún mi gbàsgbò tá a bá parí program. Ọlọ́run ló yọ mí wípé mo tètè rí orúkọ wọn. Ọlọ́run ò ṣe o. Bàbá gbẹ̀dú mo kí yín o. Mi ò fojú pa yín rẹ, ẹ má bínú bàbá gbẹ̀dú. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ̀rín la máa rín, ànírògùn ìbànújẹ́. Ẹ jẹ́ ká máa smile, ká máa rẹ́rìn, torí pé kí ni Ọlọ́run ti dá wa láre. Ní kánjú lábẹ́ tó gbóná kó má bàa bò wá lẹ́nu. A máa débẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, torí pé kí ni Ọlọ́run lọ́ba tó ní àkókò, òun ló ní ìgbà, òun ló ní èní, òun ló ní àná. Ìgbà téèyàn bá tán Ọlọ́run ò tán, ìgbà tí ò bá séèyàn Ọlọ́run máa wà ni. Torí Ọlọ́run ló dá sánmọ̀ tí ó yẹ̀ lé wa lórí, òun ló dálẹ̀ tí ò rí mọ́ wa lẹ́sẹ̀, òun ló mọ àárọ̀ wa, òun ló mọ ọ̀sán, òun ló mọ alẹ́ wa, òun ló mọ gbogbo nǹkan tí ẹ̀dá fẹ́ ṣe láyé. Ó ti wà káyé tó wà, ó tún máa wà nígbà tí ò bá sí nǹkan kan mọ́. Títóbi fọ́lọ́run. A kí Ọlọ́run, àwa gbára Ọlọ́run, a kí gbogbo wa pátápátá lẹ́ẹ̀kan sí wípé ẹ bá wa máa share ètò yìí, ẹ bá wa fìdílé jókòó, ẹ bá wa fìdílé nǹkan, á ṣe é ṣe fún wa. Sister Bukky, tẹ́ bá ń gbọ́ mi, ẹ bá wa kí gbogbo ilé pátápátá kan gbóhùn yín, tó rán mọ̀ wípé ẹ̀tẹ̀ ń gbójú jáde náà, ìyẹn àwọn tó bá mọ̀ yín dáadáa. Ọ̀tọ́ bá ti gbóhùn yín, wọ́n ti mọ̀ wípé àfi ẹlòmíì, àfi replace yín, wípé ẹ̀yin náà ni. Ẹ ṣé gan ni. Ẹ bá wa gbóhùn sókè, Sister Bukky, God bless you. Okay, Yorùbá lálẹ́ yìí mo sọ fún yín.
Ẹ káalẹ́ ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ará mi, ẹ káalẹ́ o. Inú mi dùn tí mo wà pẹ̀lú yín lénìí. Ẹ ṣé tẹ́ pè mí sórí ètò yìí. Mo dẹ̀ wà ready láti wà of service sí ẹ̀yin èèyàn mi, my Yoruba people. I'm here to be of service to you. Yeah. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. God bless you, Sister Bukky. Ṣe rí pé ẹ ti sọ jù mí lọ, ẹ ti sọ Yorùbá ẹ̀ gan jù mí lọ. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe máa ń dé ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní gbogbo ìgbà, wípé ẹ̀yin ni tiwa, àwa ni tiyín. Ẹ máa ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tán pè ní Nàìjíríà. Torí ẹ̀ la ṣe ń lọgun wípé ilé tó lọ. Àwa ò kì í ṣe wòlíì, bó tí ẹ bá wò ó padà sí ẹ̀yìn, ẹ máa rí gbogbo nǹkan tí a ti ń sọ láti bí 4 years, 3 years, 2 years, kódà gan ní last year, ẹ máa rí wípé gbogbo ẹ̀ ló padà wá sí ìmúṣẹ. Alógun bọ̀, ogun bọ̀, àwọn pípù yìí wọ́n ní plan fún wa. Àwọn pípù yìí mọ nǹkan táwọn fẹ́ ṣe. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń rí ní lórílẹ̀-èdè Yorùbá lọ́jọ́ títí òní, kò síbẹ̀ ní náà tó. Aláwọn pípù yìí ọ̀hún ní ìdíwà ilẹ̀ wa náà need. Ṣé wọn tó ń lọ sí ojúlé kọ̀ọ̀kan tó ń lọ ń ṣe owó fún wọn ní north tó tún fún wọn lówó gbà má bínú, ẹ wo bọ́n. Àti wípé díẹ̀ ní ti olè ló máa níbi tí ibi tó ń gbé nǹkan sí kò dáa. Ìyẹn ní ti àwa Yorùbá, torí bàbá búbù, bàbá tí etí wọn kù díẹ̀ káàtó yẹn, wọn ń gbọ́rọ̀ dáadáa, àyàfi tán bá fi bọ́ǹbù síbi etí wọn. Àwọn náà sọ wípé àwọn fún àwọn south àwọn fún wọn lẹ́tọ̀ọ́ wọn náà. Tábàárẹ̀ ẹni tó rántí ní last year, ó wá kù sọ́wọ́ àwọn olórí wa, ṣe bá ní gọ́vnà. Kí làwọn bíkọ́ ká tó wọ́n máa dá pírẹ́sídẹ̀ǹtì, ká tó máa dá lẹ́bi jù. Àwọn governors wa kí ló ṣe? Àwọn tá a rán lọ sí House of Assembly kí ló ṣe gangan fún wa? Ẹ wo ìyà tó ń jẹ wá, ẹ wo àwọn ọrọ̀ ajé tó ń bàjẹ́, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Most àwọn people yìí tó wà nínú bank, àwọn ń gba rìbá, wọ́n ń gba bribe, wọ́n fara ní aráàlú. Nínú ibi tá a ti ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì máa ti torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó máa kọ́ 4 bedroom flat tí ò dẹ̀ mọ̀ pé òun fi ń ba tìran òun jẹ́. Tó bá fẹ́ lọ gba 10,000 lórí POS nsìn, ó máa yọ 2,000 ńbẹ̀. Tó bá fẹ́ gba 5,000, ó máa yọ 1,000 ńbẹ̀. A fi náírà ń ra náírà. Wọ́n ní nǹkan kan ò ṣẹlẹ̀ rí, kò tí ì dáyé, eléyìí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Bọ̀ àwọn èèyàn wa gangan ni. Kó tó di wípé mo máa ní kí Sister Bukky kan bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ gbọ́ nǹkan tí ọmọ Fẹlá ń sọ àti nǹkan táwa ń sọ. Ọmọ Fẹlá ò sọ pé òun fẹ́ Yorùbá nation o. Àwa tá a lá fẹ́ Yorùbá nation, orí wa ò kú, but ẹ tún lọ máa ní lẹ́gbẹ̀ẹ́ kan, a máa mú gbogbo ẹ̀ múra ni. Ẹ lọ ní lẹ́gbẹ̀ẹ́ kan wípé nǹkan yìí kò ń ṣe ọ̀gẹ̀dẹ̀ àti nǹkan tó jẹ́ pé a kàn lè mú lẹ́yìnkùnlélé wa. It's not easy. Ó wù wá, ó dẹ̀ wù àwọn tó ń jó lórí wa. Bàbá Akíntóyè, ohun ṣe Sunday Igboho, kó tiẹ̀ jẹ́ pé àwọn làwọn máa gbé flag yẹn sọ́wọ́, ẹ mọ̀ bóyá máa jẹ ni. Káwọn èèyàn kan wá sọ pé irọ́ ni, ó lọ gbowó ni, olè ni, ó fẹ́ gbé wa wọ 2023 ní pẹ̀lú gbogbo nǹkan tó ti lose. Bó a mọ̀ wípé àràbù ni gbogbo yẹn náà, torí pé a ti rí wípé ẹnjíníà ṣe wà ń bẹ̀. A ti rí wípé gbogbo yẹn àràbù ni gbogbo nǹkan tó ń sọ yẹn. Bọ̀ kàkà kẹ́ wá submit, kẹ́ gbà, ó máa ń lo nǹkan máa ní gbà fọ́gà ẹ̀. Gàgà kẹ́ wá gbà fọ́gà yín sí wípé yes, ọ̀gá mi lọ̀gá mi, ẹ túbọ̀ síta, ẹ tún rárá bù. Bọ̀ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti mọ̀ wípé kò sí ọ̀nà ní gbogbo àwọn ibì kan. Àwọn tún fẹ́ dà wá mọ́ àwọn olóṣèlú ni. Wọ́n fẹ́ kó wa mérò pẹ̀lú àwọn olóṣèlú ni. Bọ̀ Ọlọ́run wà, Ọlọ́run ò dẹ̀ tí kú. Ọlọ́run ò dẹ̀ ní kú láéláé, torí èèyàn ló máa kú, Ọlọ́run ò ní kú. Oníkálukú ló máa jèrè iṣẹ́ owó ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tó bá ṣe náà lọ́lọ́run máa fi fún lérè ẹ̀ láti jẹ.
ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Hello? No, I will call you later. Mr. Lamid, tó wá jẹ́ pé if of all the candidates is even if Sowore wins, is my friend. If of all the candidates is the one I prefer, I tell him all the time. But there's no president that can save Nigeria. Only the people of Nigeria can save this country. Even if Peter Obi, who is the internet favorite, even if he wins, Peter Obi with his ministers surrounded by internet president. No, let's be factual on that, because the issue of that is just because of the way Nigerian politics is. He hasn't had the time because he started too late. You can't tell me that just because you lost PDP primaries 18 months to the election, you suddenly start a movement and you have a real plan for the country. No, that's opportunism. That's opportunism. That's opportunism. And he's not an opportunist that will deliver Nigeria. It will be a dedicated individual that has looked at this country, that has dedicated his life. The person will have gone to every local government. The person will have his own structure, not jumping on Labour Party. Labour Party is a socialist structure. Peter Obi is a capitalist. Exactly. Where are they going? Mogbe. Even if Sowore wins, who is my friend, who Sowore, a very good friend, how is he going to operate in PDP and APC controlled states, PDP and APC controlled Senate and House of Reps? How is he going to run this country to the way that we feel that he should run it for the betterment of the majority of the people? Now, kò sí president náà tó lè run Nigeria, tó lè tún Nigeria ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé bàbá wa ní kẹ́ dìbò fún. Ẹ bẹ̀rù Ọlọ́run. Sister Bukky, can you come in? Yes. Sister Bukky? Can you say something about this video or about what is happening in Nigeria right now at the moment? Thank you. Yeah, I can say quite a bit. And I will start right from the crux of the matter. Ma bere lati Ibere. And Ibere Temi Febere is actually right from when the Europeans came in and literally divided the whole of Africa. That is the crux of the matter. The division of land, because if you look at Africa, it's all the lines are artificially made. And that would include the space called Nigeria. And that's what the problem is. The problem is that the space is so big, so humongous, with too many people coming from different nations. So what am I saying? This is not a cooking rule Nigeria. This is about nations occupying their spaces. And it's just so sad that because time has passed, we've had the Berlin Conference, which is what created the problem in the first place, when the Europeans came in, divided the spaces, and then the British and the French took their own portion. They divided, the French took theirs. In taking theirs, in taking their own portion, Watumu, our Yoruba, they now split us in various sectors. So we have Yorubas in the space called Nigeria. Then we have the Yorubas in the space of Togo and Ghana. So you can see the whole system is dysfunctional. But in Kotun Shele, that dysfunctionality has not been realized by those that are living within that space. So what we are suffering is an ethnic, it's like an ethnic division, an ethnic crisis, where nations are invading each other's space. But the problem is, because so many years has gone by, we have had deaths and births inside that space. And when you're so those that are being born
they don't realize what the problem is. Àwọn ìkọ̀rọ̀ yẹn ò tí ì yé wọn pé nǹkan tó ń bá wọn jà ni pé wọ́n ti dára mọ́ àwọn tó jẹ́ pé kò yẹ kí wọ́n wà pọ̀, ó yẹ kí wọ́n wà pọ̀ at all. They should not be together. So to govern such a place is literally impossible. There is no law or any form of constitution that is going to make that place make sense, because you have nations infringing on another nation. So how do we now overcome this problem? Báwo la ṣe máa kúrò nínú situation tá a wà nísìn? The best thing is we Yorubas need to definitely come out of the space for various reasons of maintaining our own ethnicity, our own identity. The more we stay in there, the more dangerous it is. But it's not only dangerous for us, it's also dangerous for the other ethnic nations that are inside that space. So how do we go about this now? The only thing that we as Yorubas can do is to continue to create that awareness. The awareness to let us Yorubas know the reason why we need to leave that space. It's not about getting electricity. It's not about getting good roads. It's not about, getting good schools. No, it is about our general maintenance, self-preservation. It's very, very important. Only koko oro. And the reason why we're having all this calamity is because the space called Nigeria should not have been. The space was created for trading. It's not supposed to be a country. When the British came in, even most of the Europeans that created those spaces, it was not for they came for themselves. So because they came for themselves and they left, they didn't care. But because there is now a culture, ethnicity clash, this is the problem. And this is why we're having the problem now with all this Naira. We have one ethnic group wanting to dominate the other. And that's what is causing the problem. So we need to know what the problem is. Once we know what the problem is, then we can then devise solutions. Eshegoni. Yeah, Eshegoni, Sister Buki. Nǹkan tí Sister Buki sọ, máa fi kún nǹkan tó ń sọ ní fún díẹ̀. Ẹ má jẹ́ ká campaign wípé àrówó ná, kò sówó, kò sí ọ̀nà, kò sí títì. No, ó ti tó àkókò ń sìn. Nǹkan tí àgbáyé fẹ́ mọ̀ lélẹ̀ wípé ẹ jẹ́ kán pín wa. Òun ni mò ń pariwo ní everywhere. Orí TikTok ń sìn, mo ṣọ́ ẹ̀pọ́n máa tó fún mi lórúkọ, mo bá èèyàn kan sọ ní àná. Tí n bá mọ anything tí mò ń sọ, ẹ jẹ́ kán pín wa ni. Òun láriwo, ẹ jẹ́ ká máa pa. Campaign ti wà nìyẹn sì kí àwọn èèyàn wá máa pariwo. Ẹ má pariwo wípé kò sówó, ó ti change owó, àmọ́ ìpín lóòótọ́ wọ. Ẹ jẹ́ kán pín wa. Àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ kí ni reason tó fẹ́ fi pín wa. Ọ̀rọ̀ yìí a mọ̀ wípé àwa kan, try your best and leave the rest. Kò ṣe gbogbo wa la fẹ́ jọ, la máa sọ wípé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ náà làwọn Bìtìkó náà nìyẹn. Èyí tó fi kúrò nínú ara àwọn EU bóyá bíi ìsínà bóyá 3 years ago or 4 years ago. Kò ní gbogbo wọn lọ́wọ́ sí. Àwọn kan vote no, àwọn kan vote yes. At the end of the day, àwọn ní yes náà padà wọlé. Wọ́n dẹ̀ ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí. Ó ti pẹ́, kò ń ṣe ní kò ń ṣàná. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ títí wa yìí. A mọ̀ pé àwọn èèyàn kan torí pé wọn understand, kò yé wọn. Òun ló fà á. Ẹlòmíì gan wò pé bó ló ń kó wa lọ. Ebola tún lọ ṣáàtì ní Nàìjíríà mọ́ ni. But àwọn díẹ̀díẹ̀ tá à ń sọ yìí náà, a fẹ́ kó yéra wa ni. A mọ̀ wípé pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ máa ń darapọ̀ mọ́ wa. Ó ti yé wa inú àtìta, kódà gan àti fẹ́ súra wa gan.
bọ́ọ̀lá wípé kákì máa pàṣọ̀rọ̀ yìí síra wa ọlá wípé kẹ́ ìmọ̀ wípé no going back lọ̀rọ̀ yìí no going back ní ohun àwa náà kó jẹ́ wípé tó bá di ní ọ̀la kán sọ wípé yes àti èní o alẹ́ yìí ìgbà tílẹ̀ máa mú àti gba Yorùbá nation ohun wà ohun ṣé ní gbogbo àwọn tó ń gbégbá wípé àwọn fẹ́ lọ fún pírẹsidẹ́ǹtì ọ̀ọ́dún ti aráàlú ebi ọ̀ọ́ ṣàánú wa nǹkan tó ń ṣe ni wípé ẹ ṣàgbọ́ kí bàbá tiẹ̀ débẹ̀ lọ́jọ́ kan kó fún ní oyè president yẹn kó dẹ̀ wọ inú Aso Rock kó dẹ̀ dọjọ́ kejì kó kúrò láyé nǹkan tó ń wá nìyẹn bẹ́ẹ̀ náà ni ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Dubai oh my god oh my god oh my god ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín ẹ wo àwọn pípù yìí ò láàánú wa ó tún wá jẹ́ Àtíkù tó jẹ́ Fúlàní bọ́dà mi àti sísà mi atótónu mi tí mò ń sọ ni wípé ẹ má jẹ́ ká kàmpéènì wípé kò sówó nílùú kò sí nǹkan tó kàn wá nǹkan tó kàn wá ni wípé ẹ kọ́ síbì kan ẹ máa kọ́ káàkiri ẹ jẹ́ kán pín wa àti tó dá dúró ìyà ò lè jẹ wá gbogbo nǹkan Ọlọ́run fi kẹ́ àwa ọmọ Yorùbá tó bá domi omi ata sílẹ̀ ó máa yọ tó bá sin àwa là ní adìyẹ ìbílẹ̀ àgbẹ̀ kan máa ń kó wá ní àwa la lè wéjú àwa gbogbo nǹkan oúnjẹ tí àwa Ìjẹ̀bú ní àní tó ètèkìtì ní ètèkìtì ní Ìjẹ̀bú òní èyí Abẹ́òkúta ní Ìbàdàn òní Ọlọ́run fi oríṣiríṣi nǹkan kẹ́ wa àwọn pípù yìí wọ́n wá dá nǹkan sí wa lágbádá ni ó dá nǹkan sí wa lọ́wọ́ ká máa sìn ní. Now, engineer mi ò gbọ́ nǹkan tẹ́ sọ o. No, ẹ jẹ́ kí n sáré play audio yìí. Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré play audio yìí. Ọmọ Yorùbá wọ́n lè mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ ìbò ní 2023 nínú ọdún tá a wà yìí. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ń gbọ́ mi ẹ̀yin tẹ́ wà nílé ẹ jẹ́ bá mi comment Lami tó máa ń gbọ́ mi lórí YouTube kan bá mi comment. Ni wọ́n ṣe nífẹ̀ẹ́ àwọn àtàwọn àtànù máa dé ṣàlàyé ẹ̀ fún yín ìfẹ́ dídí tí wọ́n fi nífẹ̀ẹ́ àwọn àtàwọn àtànù. Níjẹta information kan ló circulate wípé Alansare exchange yẹn ó dàbí bank but bí àwọn bureau de change ni but ó jẹ́ international bureau de change so wọ́n máa ń change owó tí bá dẹ̀ bẹ̀ send owó through Western Union wọ́n bá ń ṣe sí Nigeria. So a rí information yẹn wípé wọ́n ṣe owó ní 260 and normal rate tó dẹ̀ ṣe ní 160 tí wọ́n fẹ́ send owó sílé 160 naira ní per 1 dirham. So a rí pé wọ́n kọ́ sọ̀rọ̀ láì pé make your dirhams to 260. So àwọn èèyàn àwògbà pé ìyẹn máa pay o tó àwọn abẹ́sẹ̀ lówó tó máa lè ṣe ní 260. Báwọn èèyàn ṣe lọ sí Alansare nìyẹn. Bàtà máa débẹ̀ àbẹ̀rẹ̀ pé èló ní owó wọn ní 160. Ẹjọ́ mo fẹ́ kẹ́ ṣí àkíní yìí kó kárí gbogbo ilẹ̀ Yorùbá pátá kán lè mọ̀ pé àwọn Nigerian government olórí burúkú ni wọ́n o. Wọ́n nífẹ̀ẹ́ nìkan kan bó ti mú kó mọ́ o. Ìgbà tó a débẹ̀ wọ́n ní 160 làwọn ṣòwò abáyà a rí online pé 260 wọ́n bá sọ fún wa pé ìyẹn tá a bá fẹ́ gba náírà cash nínú báǹkì yẹn àwọn máa ra dirhams lọ́wọ́ wa ní 260. Ní tí ò ṣẹlẹ̀ láti jọ́ tí mo ti Dubai mo ṣe máa ń sọ̀rọ̀ ọdún kẹwàá ni mò ń lò lọ ní Dubai kò sí báǹkì kan tó wọn tẹ́lẹ̀ lọ nínú Dubai tó máa fún yín náírà rí kò ṣẹlẹ̀ rí because wọn náà bí wọn lè value ẹ̀ kò sí nǹkan tó fi ń ṣe ẹ lè dínú báǹkì sọ pé ẹ ní ìdí náírà kọ̀ọ̀kan fún yín kò ṣẹlẹ̀ rí wọn value ẹ̀ torí owó bíbá ẹ̀ ó high jùlọ so kò sí nǹkan tó fi ń ṣe. Bàbá ní tá bá fẹ́ gba káàṣì bá wọn ní tá bá fẹ́ gba káàṣì yẹn old currency pé kò ń ṣe new currency o old àwọn máa pé 260 sí 1 dirham àwọn máa ra 1 dirham lọ́wọ́ wa ní 260 and tá bá dẹ̀ bẹ̀ send owó tẹ́tẹ́lẹ̀ is 160 so extra 100 naira ló gorí ẹ̀ ìyẹn tá bá fẹ́ gbà ní káàṣì ẹjọ́ àwọn táwọn ń Dubai kí la fẹ́ fi káàṣì náírà ṣe ń bí báyìí
wọ́n mọ̀ pé wọ́n yẹn ti liquidate mọ́ wọn lọ́wọ́ wọ́n á kágò odidi náírà tó jẹ́ old currency tí wọ́n ti kó pamọ́ sílé wọ́n kágò ẹ̀ wọ́n kó wá sí Dubai. Can you imagine? Wọ́n kó owó yẹn wá sí Dubai. Àwọn táwọn ń bẹ̀rẹ̀ tá à ń ṣiṣẹ́ wàhálà tá à ń forí lọ́sàn-án lóru ká máa ra owó yẹn ká máa rà sọ́wọ́ ẹjọ́ kí la fẹ́ fi ṣe ń bí ká máa rà sọ́wọ́ káwọn máa gba náírà lọ́wọ́ wa. Kò bá wa liquidate máa náà tàwọn bíbá ẹ̀ kó wa liquidate mọ́ wa lọ́wọ́ wọn kí ẹ ibi tẹ́sí mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ anybody nìyẹn. Àwọn àtàwọn tó wà nílé àtàwọn tí wọ́n wà ń ta wọn nífẹ̀ẹ́ nìkankan. So káwa fún iye owó iṣẹ́ wàhálà bá ṣe ká fi ra owó yẹn sọ́wọ́ kó bàjẹ́ mọ́ wa lọ́wọ́ wọn kí ẹ̀. Àwọn tó wà nílé tó yẹ kán fi ṣe láàánú wọn kí ẹ̀ ń pa wọn. And ẹ wá máa wo àwọn tí wọ́n kó yẹn fún báǹkì kan kó yẹn fún bíbá kan máa tà tó bá dọjọ́ tí owó yẹn bá end tí wọn tó jẹ́ pé wọn ná mọ́ Nàìjíríà àwọn yẹn nínú kan lọ dá sómi àbí kan dáná sun because kò sí nǹkan tó wọn fi ṣe wọn dẹ̀ lè store ẹ̀ torí pàǹtí ló máa jẹ́ fún wọn nínú báǹkì wọn nínú kan lọ dá sómi àbí kan lọ dáná sun tó máa ṣẹlẹ̀ ní méjèèjì yẹn ni. So kí ló wá mú àwọn olórí burúkú Nigerian government tó ń kówó olówó tó ń kó pamọ́ tó rò pé nǹkan gidi làwọn ṣe yìí kí wọ́n á kówó yẹn jáde àwọn tí ò ní nínú Nàìjíríà kan wá ha even kó jẹ́ 1 million náà ha fẹ́ ní kọ̀ọ̀kan kan máa ha fẹ́ ní kọ̀ọ̀kan bí ẹ̀yin tẹ́ ẹ̀ ní ẹ gba owó yìí ẹ̀yin náà lọ save as account ẹ̀ máa mọ̀ bí kẹ́ ẹ lówó inú account yẹn tí wọ́n bá ti ń pín new note ẹ máa mọ̀ pé ẹ máa ní lọ́wọ́ tẹ́ bá fẹ́ withdraw owó nínú account yẹn new note náà máa fún yín wọ́n ṣe yẹn wọ́n kó wá látòdì Nàìjíríà kó wá sílùú yìí wọ́n ní káwa máa rà àwọn kódẹ̀ tún wà nínú Nàìjíríà yẹn wọ́n á láwọn fẹ́ dìbò fún wọn ẹ jọ ṣé ẹni tó ń ṣiṣẹ́ owó tó ń ṣiṣẹ́ agbára nínú Nàìjíríà yẹn ló máa sọ pé wọ́n fẹ́ kówó sínú ilé tó wá di pé wọ́n fẹ́ bánu owó tó kó lọ sí ìlú onílùú yàtọ̀ sáwọn àwọn politician àwọn náà lè ṣe kò dẹ̀ sẹ́ni ọ̀gọ́dẹ̀ mi fura sí lójú Àtíkù àbí kí lórúkọ ẹ lọ because òun nìkan ló ní business ní UAE ó wá jóun kò jóun kó má dìbò fẹ́ ní kankan because apani làwọn pípì wọn kí ẹ tẹ̀ tó bàjẹ́ ọkàn wọn nǹkan tí mò ń sọ ìkúṣẹ̀lẹ̀ rí pé kẹ wá dé báǹkì kan nínú ìlú yìí bí ẹ fẹ́ gba náírà wọn kò síbi tí wọ́n ti ń ṣe ẹ̀ lè rí ẹ ti mọ̀ bá àtẹn tó wà nílé àtẹn tó wà ní tàbùsẹ̀ tó ń nífẹ̀ẹ́ káwa náà kó wà ká kó ra náírà old náírà kó bàjẹ́ mọ́ wa lọ́wọ́ ẹ bá wa máa sunkún lẹ́yìn ìgbà ẹ̀kọ́ kan wọn ẹ wá dúró owó tó máa kó wá kí ló ń porúkọ ẹ alansari exchange tí mo sọ yìí branch wọn tó wà nínú Dubai is 200. now ẹ ṣe gan ni mo rò pé ẹ máa ti gbọ́ ó tiẹ̀ ti délẹ̀ ó ti dé ṣe rí nǹkan tí à ń sọ nípa ọ̀rọ̀ Àtíkù àti gbogbo àwọn òbí ni o bàbá wa àwa ló kàn ni o kò sí èèyàn kankan tó kàn bí òun ṣe wípé ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire a kàn fẹ́ kẹ́ bá wa máa pass message opportunity lélẹ́yìí fún wa ẹ pín wa ló wà nílẹ̀ lọ́wọ́ yìí ẹ pín wa ẹ jẹ́ ká máa lọ́gùn wípé kán pín wa ẹ jẹ́ kí sista Bukky kan tún sọ sí nǹkan tó wà nílẹ̀ kí n tó tún wá ṣò fídíò ní ti ọmọ bàbá wa àwa ló kàn kẹ́ wo nǹkan tó ń fi ojú wa rí nínú Nàìjíríà sista Bukky, do you have anything to say about this video? Yeah. Well, it's not just only in Dubai that they're not, giving out the naira. Even here in the UK, I don't think they give out any naira. The naira isn't it's because the money is literally valueless. It's not of any value. But like I said earlier, it's not the matter of we should literally just get our minds out of Nigeria and just everyone, every Yoruba person across the whole world, inside our Yoruba land, we need to start stationing our minds that we need to go. We need to go, like I said, and I think the main reason is for our preservation. Once we can get it into our mind that, okay, we need to live for preservation, all the other things will fall in place. But the most important thing is that we need to get out. We need to get out for ourselves. Now, how do we go about it? At the moment, we know that inside the Nigerian space, they're doing all these shenanigans. There's the Naira problem. There's, the presidency. There's the Obi. There's the Tinubu's, and there's the Atikus. We know that all these three candidates
are useless because they have all served underneath the system inside that space. We know that they cannot solve the problem because of they cannot solve the problem of that space because the problem, they are probably not even aware of the problem themselves. Or it's either that they are aware of the problem, but because of their individual greed and selfishness, they don't care. Now, in addition to that, no one can solve the problem of that space because Nigeria as a space does not really belong to anyone. It's a British formation for the purpose of trade. So if anyone says that they want to be a president of that space, they're not being a president of all the nations in there, they're being a president of themselves because it doesn't belong to anybody. Anyone that goes in there is only going in there for the power and for themselves. So once we know that problem, that the person that is going in there cannot solve the problem, it cannot be solved because it's not a nation, it's a space, it's a geographical expression. So we Yorubas, since we know that that is the problem, how do we now solve that problem? We need to now start to proffer solutions. The first solution is for us to create that awareness, to let our people know why we need to leave. We definitely need to leave, but a majority of us, we don't know, there have been quite a number of rallies going on in Yoruba land. But you notice in the rallies, they're not actually proffering solutions. They're not saying why we need to leave, or the methods in which they are using to actually get the message out is not correct. So what do? We need to have need to have some form of strategy in which we can actually carry out that campaign. There needs to be a proper strategy put in place. Now, that strategy I'm suggesting is what I would call a pyramid strategy. So we will have the heads, then we will have the bottoms. If we have that strategy in place, I think we can carry out that campaign both in our Yoruba land and most importantly, within our diaspora locations. I keep saying it. The diaspora location is very, very pivotal in this case. Not to say that our Yoruba location is not important. In fact, that campaign should be running back to back. But within our diaspora locations, we have not yet done that campaign properly. We haven't strategized it properly yet. So I think we need to look at the diaspora. The diaspora, I think, also is very important because this is where we can actually start building bridges, international bridges. For example, in the UK, we can start to lobby with the MPs. We can start to lobby with get our Yoruba councillors. The same thing within the Americas. We can start to lobby with the congressmen. We can start to lobby, with all these important people. Then we should also be holding physical conferences within our diaspora locations. We should be inviting Professor Akitoye. We should also be distributing Mr. Aliu's Yoruba Gazette. That is a very, very, very important and a pivotal tool that we can actually use to enlighten most of the people that do not know why we need to leave. Mr. Aliu's Yoruba Gazette is very, very key to our freedom. And we need to find a strategy in which that particular gazette, either the CD and the written version, could be distributed across the whole of our Yoruba land and especially within our diaspora locations. So this is my suggestion. As I said, we need to create a pyramid structure. Once we create that pyramid structure, then we need to use the Yoruba Gazette as our main campaign tool, both within the Yoruba land and also within our diaspora locations. Thanks.
Thank you. Ẹ ṣé gan ni Sister Bukky. Kí n tó pe lára àwọn ẹlẹgbẹ́ wa, ẹ jẹ́ ká play video yìí ná, so that a lè rí nǹkan sọ lé lórí. Ẹ jẹ́ ká kọ́kọ́ play ti ìyá ìgbàgbèjì tàbí ìgbàgbèje. Ẹ jẹ́ ká play ti ìyá yẹn, kí ẹ ṣe wá play ti Ṣadé ọmọ bàbá wa Tinubu. Ẹ ṣé gan ni engineer Yágbóyàjò. Ọmọ Sàkáláyà ọ̀nù olè Tinubu olè ọ̀rọ̀ jẹ́ filé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀ ẹni wọ́n filé wọ́dọ̀ ọmọ Sàkáláyà ọ̀nà olè látúbọ̀ tán lẹ́dẹ̀ olè nípò kankan mọ́ lẹ́dẹ̀ ilẹ̀ ẹ̀dẹ̀ bínú sí ọ àwọn tó sílẹ̀kùn ẹ̀dẹ̀ wọ́n bínú sí ọ ọmọ Sàkáláyà ọ̀nà iṣẹ́ tó náà jẹ́ olè ní jẹ́ ọmọ Sàkáláyà ọ̀nà olè jẹ́ filé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀ ẹni wọ́n filé wọ́dọ̀. Send money internationally with low fees. Ẹ̀yin tẹ́ wà níṣẹ́ ń gbọ́ wa ṣá, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, please ẹ bá wa share ètò yìí. Ẹ bá mi comment síbẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ ń gbọ́ wa. Ẹ̀yin tẹ́ bá ti click like, ẹ bá wa tẹ like. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sórí YouTube channel wa, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wa share náà, ó wà important ni. Ó wà very very important ni. Ẹ jọ̀ọ́ tẹ́ bá gbọ́ nǹkan tí ìyá yìí sọ, Alájà Olóríire, nǹkan tó sọ, ẹ jẹ́ kí n rí comment because èmi ò gbọ́ níbí báyìí. Ẹ jẹ́ kí n rí